Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Aparapọ Egbe Ansar-Ud-Deen Society of Nigeria eka Egbe pe gbogbo eniyan si bi wa si ita gbangba ti o waye ni ogba Idi ni sele Egbe. Wa si yi o waye ni ojo kini osu kerin odun 2024 ni ago mewa aro. Labe idanileko Fadila Sheikh Dr. Muhyiddin Ajani Bello ti won si ma soro lori akori ti a pe ni laarin esin ati imaje eniyan. Awon eni yi ti o ma joko gege bi alaga ni ojo na ni Alhaji Musiliu Ayinde Akinsoya ti gbogbo eniyan mo si MC Olu Omo Honorable Kule Soyaolu Olowo Pejo the Executive Chairman Egbe Idimu LCDA Alhaji Abdulwasil Abodere Olainu Konsolo Honorable Idris Balogun Olu Omo ti Ilu Iseri Alhaji Bashir Alade Lawao Alhaji Dr. Hassan Halawo Alhaji Kamoruddin Aremu Salami Alhaji Ibrahim Adeleye Ademuiwa Otun Oba Ilu Iwaya Awon alaga obirin Alhaja Faida Ajanuku Alhaja Baliat Gbadero Aziz Alhaja Isola Modina Awon ori ade ni ikale Isoya Majesty Oba Ashimiu Atoda Dada Ota Elegbe ti Ilu Egbe ti o ma gbalejo awon oba bi Isoya Majesty Oba Abdul Fatai Aremu Aromire Olu Ijora ati Ilu Ijora Isoya Majesty Oba Abdulwasil Omogbola Onlawao CON Oniru ti Ilu Iru Israel Highness Oba Mudashir Odejobi Alagodo ti Ilu Agodo Israel Majesty Oba Suleiman Adesina Raji Jafo Authority Oniba ti Ilu Iba ati High Chief Jelili Ayinde Abu Ododo Baale Ilu Ije Ododo Grandfather of the Day Alhaji Farouk Abayomi Oguntade Grandmother of the Day Alhaja Latifat Olasunbo Omiteru Awon Olugbalejo Agba Alhaji R.O. Salahuddin, Alaga Ansar-Ud-Deen Lagos State Council, Ati Alaja Safira Abebi Animashan, Alaga Gbogbo Obirin Ansar-Ud-Deen Niti Lake Toko, Afa Olugbalejo, Al-Himam Abdul Qadir Balogun Ajikobi, Ton Shemishona Ansar-Ud-Deen Egbe Branch, Olugbalejo Fun Gbogbo Egbe, Alhaji Abdul Fatai Onosoya, Alaga Ansar-Ud-Deen Eka Egbe, Ati Alhaja Ramotalai Afolabi, Alaga Obirin Ansar-Ud-Deen Eka Egbe. Lati fi owo ranse si ori eto yi, e kan si wa lori number ifowopamọ Union Bank wa 00338-5304. Lẹẹkan si 00338-5304. Olukede Isakoso Eto Ramadan odun 2024 fun gbogbo egbe. Ma salam. Ma pa wa ninu Ramadan yo. Daku ma gbe mi wa ti Ramadan. Number 3